Wike ti kéde ọjọ́ tí ìjọba pàjáwìrì yóò dópin nípìnlẹ̀ Rivers. Mínísítà fún olú-ìlú ilẹ̀ wa Nyesom Wike ti kéde pé òun nígbàgbọ́ pé ìjọba pàjáwìrì tó ti wà nípìnlẹ̀ Rivers yóò dópin ní ọjọ́ 18 oṣù kẹsàn-án. Ó sọ̀rọ̀ yìí lẹ́yìn tó ti dìbò nínú ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Sátidé. Wike ṣàlàyé pé ìparí ìjọba pàjáwìrì yóò jẹ́ kí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ padà sípò tí ìjọba ìbílẹ̀ sì tún máa lè ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. Ó tún fi kún un pé ìdìbò náà ń lọ lọ́wọ́ lálàáfíà, àwọn aráàlú sì ń jáde láti dìbò láìsí ṣòro. Ó sọ síwájú pé ohun tó dára ni láti fi òpin sí ìṣèjọba pàjáwìrì nípínlẹ̀ Rivers nítorí pé ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ ti ní aṣojú wọn níbẹ̀ tó sì jẹ́ àmì tó dára púpọ̀. Ẹ ó rántí pé ààrẹ Bọ́lá Tinubu ni ó kéde ìjọba pàjáwìrì nípínlẹ̀ Rivers ṣáájú láti dènà ìjàmbá òṣèlú tí ó sì dá gómìnà Siminalayi Fubara, igbákejì rẹ̀ àti ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà dúró fún oṣù 6.